adraka nabiyuna anabi tó dé kodo na Musa akbar Jibril tó dé ó ní sọ fún Ọlọ́run ní sọ fún ọkọ sọ fún èsì tó fún ní ìjọ tí ọba doyún bọ́ bá ti pé inú ìyá ló dùn jù ìyá lọ́mọ ọjọ́ bọ́ bá ti pé inú bàbá ló dì dùn jù bàbá lọ́mọ ọjọ́ ta lọ́jọ́ nínú àwọn òbí rẹ̀. bàbá mi tó ní àdúgbò mọ́ ẹ sọ kí gbogbo ayé ọgbọ́. sọ ayé ọgbọ́. ìyá. ẹ túmọ̀ sí pé ìjọ tí wọ́n ń sunun yín inú ìyá ló dùn jù ńjọ́ náà. gbogbo ọba ti jòkó yẹ tí inú ìyá rẹ̀ bá dùn jù ìyá ní ọjọ́. ó di mélòó. ó di méjì. àbá àwọn àgbáyé kìlọ̀ mọ́ ó di mélòó. ẹlẹ́ẹ̀kẹta àwọn gbàgbọ́ wa ní ẹlẹ́ẹ̀kẹta àbí mélòó mọ́ dákọ̀. méjì láti kàwé yìí ayù ṣe ńlá ṣe àn kéfà yusuf olùwàlàdù àbáàbù. náà wọ́n wá tún béèrè pé kó lọ́ máa sí jẹ́jú òbí lọ. sọ́mọ wa lè ju bàbá rẹ̀ lọ àbọ̀ máa lè ju ìyá rẹ̀ lọ bó lọ́ máa ṣe ju bàbá lọ títí ju òbí lọ ó béèrè bẹ́ẹ̀ sọ pọ́sibú. àdébí tún dé ní kò ló pé wo tún lè bá a bá béèrè nǹkan mí nù sẹ́rí ẹ̀ wà nù tíra ẹ̀ lérí. sọ pọ́sibú ọmọ ojú bàbá lọ. ọmọ ojú bàbá lọ. masalu kú fi dúníyà kùn. ó sọ fún wọn kó pọ́sibú. masalu kú fi dúníyà kùn. àpẹẹrẹ rẹ̀ nù ilé ayé tẹ̀ jòkó yìí náà lọ́wọ́. ìwọ náà máa rí òní mọ̀ ni. ọ̀rẹ́ mi wọ́n lè sè ó ní alihajaru yóò rí dùdú hadid àpáta ní bírì. inú àpáta ni wọ́n ti yọrí. wọ́n yòlùrábùlù hajara bìlẹ̀ hadid. tá a bá wá fẹ́ fọ́ òkúta kí láà fi fọ́. àwọn òkè tí wọ́n dágbà ìdòkúta lọ náà tó lè fi fọ́ ìlú àwọn wa mú àwọn àti ìlú bàbá rẹ̀ ọmọ ju bàbá rẹ̀ lọ́nìí. gbogbo àwọn tó kó wá bá wa láàárọ̀ ìta máa wò. nínú fíìmù. ọ̀kan ló jòkó àwò lánàá. jíde kò sọ́gbọ́. ẹlẹ́ẹ̀kejì ẹlẹ́gbọ̀n tó fẹ́ máa wò èyí tẹ́ ń pè ní bàbá láti àbí. ó sì gbé wá àtìtórí òun náà lọ́fẹ̀ẹ́ gbogbo wọn ni wọ́n dé kò wá sí tí wọ́n wá sí ẹni tó bá nílùú ẹni ní fẹ́rẹ̀ ni gbogbo ẹni ìyá rẹ̀ jọ lójú lórí pé wọ́n wáyà yìí ẹni tó fi ìyọ̀já lójú kò ní dé yìí. kò náà lù àdìsún. ìbọ̀ kọ́ wá yí padà sórí gbogbo adẹ́jọ́kọ̀ yìí. tọ́ wọ́n sẹ́kù lẹ̀ báyìí. àtìkọ̀ ní tì ní. bẹ́ẹ̀ ni. aláriwo òkìkí àṣọ òkìkí sẹ́ńsì òkìkí rẹ̀ ẹ̀yọ̀ kan. ní ti kọ̀lìntì kébé ń Kwara. nígbà tí bàbá wa ọba sórí òsì. Allah. nígbà tá Ọlọ́run ní ká wẹ̀ wọ́n ti ń fi sínú aṣọ tí wọ́n sínú aṣọ tán. wọ́n wá ní wọ́n ń retí ẹnìkan. tọ́. wọ́n ń retí ẹnìkan kó dé. kí wọ́n tó gbé wọn sí sàárè. èmi pẹ̀lú bàbá wa ṣe Adam rẹ̀ yìí mọ̀ mo lọ. àwa jókòó mo ní ibi tẹ́ ẹni kó yọ ọ̀tẹ́ mi lọ́rùn. wọ́n ní mo lóorùn pa yín wọ́n ní sẹ́yìn níbi táwọn ó jókòó ni mo ní ẹ wọlé níyìn táwọn sọ́jà àgbo yìí. Abacha ti ti wà nulẹ̀. pírẹsidẹ́ǹtì ńgbà náà head of state Abacha ni ó ti wà nulẹ̀. wọ́n wá gbókùn jáde. wọ́n wá súré wàá lọ bọ́ ga sọ́jà tó mẹ́rin jọ náà. Allah yín náà tó cikin albarkacin ba. wani na wani ga mallan zai ba da sallar jana'iza a ga wuya. wani ke kawo shi. bàbá tí ó kírun sókùnà. bàbá tí ó kírun sókùnà ní bẹ́ẹ̀lẹ́ta. ibẹ̀ ń ta ẹjọ́ wọlé. ó lè lè kírun. bàbá tí ó sì kírun ìmọ̀mọ́ àgbà yín náà ló kírun. bàbá tí wọ́n wọlé. ọba ní sọ́jà méjì kan ní wọ́n yọ bẹ́ẹ̀lì tí ó yá. pápá gbogbo ta ni wá kílíà wọ́n ní bàbá ó yá. bàbá wa ẹ̀dá kò tó rọ́rọ́ kí wíwọlé bàbá wúlò ọjọ́ náà bí òwúlò. òwúlò púpọ̀. ọdẹ bá ti ṣe. Ádámù Alíyà lórí Ádámù Alíyà lórí. bàbá ti dá bá dé gèdè wọ́n èmi ò wọlé tèmi ní bọ́sì pẹ̀sẹ̀ sì gàba olè mi ò ní wọlé ní lọ́ọ́ tèmi. nígbà táwọn wá retí. ẹnìkan náà ní bọ̀. bẹ́ẹ̀ ni ariwo sọ àsìkò òun ló dé ni àsìkò ni wá sí. àsìkò mi wá ní wọlé bọ̀. ọba di kébé bọ́ wa lọ́mọ ní òun là ń retí ìmọ̀mù wa dé lórí. torí náà ọlọ́run tó ní gbogbo yóò lókìkí ọlọ́run ní kó kìkì yín rẹ̀ o. kùnà
ní nǹkan bí ìjẹ́ ìdógún ìwọ pẹ̀lú ìyá ń sọ̀rọ̀. bílẹ̀ àmúsí náà sì àbúhù. níjà ìjọ náà ẹjọ́ ń sọ̀rọ̀ bí torí bí ìyá ní kó gbàtọ́ náà lára ọmọ. wọ́n á fi gbá ọ̀rẹ́ mi ọmọ ìṣẹ́jú kan ti bẹ́ẹ̀ pé o ọmọ ìyá bàbá ò ní pe ọmọ rẹ̀ ní bàbá àwọn tí èyí jáde láyé ìyá bàbá rẹ̀ ọgbọ bàbá mi ló tún pè bàbá mi súnmọ́ mi. yá ní ti kọ́ gbàtọ́ náà. yá ọ̀gá Bello Adébáyọ̀ Sàlámì anta tuha adisuha. àwọn yòókù rẹ̀ náà rí wọn bá sọ̀rọ̀. bílẹ̀ àmúsí tẹ̀sí àbúhà. ẹnjọ́ ṣe pọ̀. lakinnaha rahalati wọ́tẹ̀yìrú máa gábà. wàláhì rahala bàbá ti wọ ọkọ̀ tẹ́nìkan ò lè bá wọ̀ ìyá ti wọ ọkọ̀ tẹ́nìkan ò lè bá wọ̀ ẹ sì gbé wọn sínú ọkọ̀ ẹ sì jù wọ́n lẹ̀ nínú gọ́tà ẹ sì da pẹ̀lú wọn kò sí wíńdò kò sí fáànù kò sí tètè kò sí kankan kò sí kankan. gbogbo bá ti gbẹ ìbò. ọ̀ wá sẹ́ni kan tí ó fi kankan sí mi ìtẹ́ wàá ṣe tí ọ̀jẹ̀ ti yá yìí ẹ tún àpò yíyí padà àtẹni tí ìnáwó tó dé yìí. bẹ́ẹ̀ni inú wọn ni kọ̀dé ti wá. ọjọ́ ti fẹ́ yìí lówó kò ní 5,000 dé. èmi àní ti owó àdúrà nínú mi nù. tí wọ́n ní báwọn àbá. ọmọ tó máa bá èmi ti bá tèmi o. àwọn àbá tí wọ́n bẹ̀rẹ̀ lókùn tí wọ́n ní. àwọn àbá tó ń jẹ́ jókòó yìí bí wọ́n bá ti ṣe yanranyanran ẹ̀sìn kọ́nà ọba ya kéèyàn tó bọ́ kó owó ọ̀ràn mẹ́wàá ní ọ̀bọ náà sọ. ọ̀rọ̀ mẹ́wàá lówó ọ̀bọ náà sọ kó tó kó sì sàrà yóò ní ana hakim. ana hakim. ọmọ yẹyẹ ni mi ẹ ti sìn mú mi bọ ọmọ yẹyẹ ni. àtẹ̀mí àtọ̀hún. sọwọ́ adẹni gidi yóò sì sọ ọ́ dà. ana sẹ̀lílùn. gbogbo bíkíbi ni ti kàmù. àbá. àtẹ̀mí àtẹ̀tọ́ bẹ́ẹ̀ mú mi. ẹ mọ bí tábùkù ti wá ọkọ àti ìyàwó sì lọ́mọra wọn èrè òkìtẹ́ni kìíní. owó ni. àbùkù ni wọ́n fi kọ́wọ́ òun. torí eléyìí èmi ò ní wí jù báyìí lọ ààbọ̀ ọ̀rọ̀ là á sọ fún kíni. tọ́ba dé náà. àwọn àwọn gbígbé àdúrà wọ́n ní kẹ́ ẹ dákun àwọn mẹ́ta tó sẹ̀sẹ̀ sí méjì sí. ṣe rí àwọn tí wọ́n jókòó yìí oúnjẹ ò gbọdọ̀ tutù. torí Ọlọ́run èyí náà máa bá yẹn ló fẹ́ jí bọ́ ẹ lọ. èmi èlò tó bá yẹ òun lọ́ fà á dé mi. alihamudulilayi. tọ́wọ́dà jẹ́ bọ́n ṣẹ́jú kan sí. tóní iná àtẹ̀dùrú iná máa bìlímọ̀ òtí máa ń sọ́kùn. wọ́n tó ní ìyá fòye ìwọ́n dídẹ̀ ti lọ wòye ibi tá a ti ń sẹ́ náà rí. àtẹni tí ń kírun àtẹni tí ò kírun bí a ti ń sẹ́ náà ẹ̀ máa gbọ́. lára àwọn òbí wa bí yóò sí mọ̀. àtiwọ́ mùsùlùmí àtiwọ́ kírísítẹ̀nì. lọ́nà wo. Bello bẹ́ẹ̀ yàn bá ń ra àpò ìlúbọ́. fún màmá rẹ̀. àpò rẹsì. fún bàbá rẹ̀. àpò sẹ̀mó. tí wọ́n ń jẹun tó ti wọ́n. ó ti jẹ tó ti wọ́n. tọ́ ọ bá béèrè pé kí ni wù yí jẹ ẹ̀ṣẹ̀ ńláńlá ni o ẹ̀ṣẹ̀ burúkú ni o. ìjọ tí wọn bá ṣe rẹsì tó kúlé fún wọn ó lè ṣe bí ẹ̀kọ́ fún wọn. àwọn àbá àti ọmọ tẹ wí n bá ti sọ ọyọ dá mi kí n máa lọ. ẹ sì tọ́jú àwọn àbá àti ẹ̀mí ẹlẹ́lẹ̀. àbá kébé Kwara àgbà méjì ni ọmọ náà rà fún òbí jọmọ ẹyọ kan lọ. bàbá dàgbà ọwọ́ rẹ̀ ọmọ ẹnu mọ́ lọ́ba fẹ́ jẹ òkèlè báyìí yóò kì í bọ́jú ni. wọ́n wá ra àgbà méjì wọn ò ṣe é bá lé mọ́ yóò gbé wọn sọ̀kalẹ̀ lérí àjà yóò wá fi wọn sóòrùn tí a bá yá àrùn tán yèjì aláwo gàbó kan wọn yóò sì fún wọn lóúnjẹ yóò wá tún náà gbé wọn sérí àjà. ìtọ́jú wọn. sábà kájí máa ká ní ìlà yìí ọlọ́run ní àgbàlá yìí lọ́ọ́ gbẹ̀mí ọmọ tí ń tọ́jú wọn wá. fòbí rẹ̀ méjèèjì lẹ̀. àwọn méjèèjì lẹ̀ kó wọn fi ọgbà ara rẹ̀ kó wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀. wọn ní aṣọ yẹn tẹ̀lé àgẹ́wò. gbogbo èèyàn wá sunkún gbòò wípé ìwọ tó lè ọ̀nà wọn ò sunkún kọ́ máa kú ta ní ọ̀tọ́jú àwọn bíi. wàlámà afọ̀rú lẹ̀ ń húfúrẹ́tẹ̀n. ẹ máa gbọ́ wọn pẹ́ sàárẹ̀ àkọ́kọ́. ìmọ̀tẹ́lẹ̀ ajílẹ̀ húfúrẹ́tù náírà ni. iná sẹ́ńbẹ̀. fọmọ tí ń sin náà tí ń tọ́jú òbí. afọ̀rú kúkúrọ̀. wọ́n fẹ́ pẹ́ tó tún gbẹ́kejì iná tó sẹ́ wọ́n gbẹ́kẹ̀ta iná tó sẹ́ àwọn afáàní èé ṣe. alẹ́wu abawani. ìyá àti bàbá ń bẹ àbíkó ni. àṣẹ wọn ni. wọ́n ní bẹ̀ ó wá dọ́dọ̀ àwọn ìyá wọ́n sọ wọ́n kalẹ̀ lérí àgbà. agbésàrí ọmọ yín. bó ti rí rèé o. iná sẹ́lẹ̀ kọ́kọ́ ọ̀sẹ̀lẹ̀ kejì ọ̀sẹ̀lẹ̀ kẹta. ṣé ò sí láàrin yín ni yóò jó náà. àwọn méjèèjì wọ́n ní gbogbo ọ̀rọ̀ mẹ́jọ náà. dépò kí wọ́n kọ́nà òun fèrè jẹ wọ́n ní yóò jó náà. kí ló ṣe fún yín. níjọ́ tẹ́kọ̀ọ́ gbóná bá ń wà mú yẹn ní ògùn wa fún wa.
kì í béèrè pé kí ni wù á jẹ ẹnu lọ́wọ́. kò ní béèrè tí wù ẹ máa béèrè tí wù àwọn òbí yìí. Assalamu alaikum. àwọn mọ́sálásí wọn làwọn jọ lọ́wọ́. mọ́sálásí ẹ dákun ẹ tó tó mọ́sálásí náà sí ẹ dákun ẹ má jẹ́ kó ní wá dáa. mọ́sálásí tí èbó lẹ pé mọ́sálásí wò ní àgọ́ ẹ sì dáṣọ kọ nínú ìlú ẹ sá múra gbogbo ẹ̀ ọ̀yọ́dú Assalamu. Aleykum salaam wa rahmatulahi wa barakatuh. Nígbà tí àwọn bàbá wa Mùkádàmù àgbà tí wọ́n ṣe wá sí lọ́wọ́, iná ni bàbá wa Alhaji Abdulrazak àdúrà gbà. Iná ni wọ́n wọlé, ọlọ́wọ́ gbàdúrà gbogbo wa. Ọ̀gá mi ọlọ́jà ni pẹ́sà. Ọlọ́wọ́ gbàdúrà gbogbo wa. Bẹ́ẹ̀ ni o, ẹ dákun owó àdúrà tí wọ́n wí, Alhaji wa gbàdúrà wọ́n ti kọ́. Wọ́n bá wa ránṣẹ́ wọ́n kà sáwọn àfa. Owó àdúrà. Lábẹ́ pé àkúlẹ̀ ilé yìí, Alhaji wa Abdulgani kílẹ̀ wí àbá yín gbà. Wọ́n ní ká tó ná 5,000 naira lára owó àdúrà tàwé yìí. Ọ̀rẹ́ Alhaja. Ẹ̀yin náà mú ti yín wá. Alhaja. Ọ̀tọ̀ lẹ́nu tó fẹ́ fún. Ẹ dákun Alhaji wa Jídé Kòsọ́kọ̀. Gbogbo wọn la pé ẹ dákun Alhaji wa Abdulsalam Adébáyọ̀ ẹ dákun ẹ lè jókòó mẹ́wùn mi. Ọmọ yín ẹ̀yin lẹ pé afáwọn Abdulgani Ìbẹ̀dẹ́dùn wọ́n hàmbẹ̀lì ẹ dákun Alhaji wa Bíbàdúwàdà. Ẹ dákun àwọn ètò kù bàbá wa Sànúṣẹ́ wù wà níbẹ̀ àti àwọn sẹ́yìn abátímọ̀ olóòlà àwọn èèyàn wa náà wọ́n ní abẹ́ dákun àwọn ètò tí wọ́n fẹ́ ṣe ẹ dákun ní afọlọ́balẹ̀. Àfa Mùrítàdọ̀. Bẹ́ẹ̀ ni bàbá Bàrígà. Bàbá ní Bàrígà àwọn náà múra àti lọ. Ẹ ní sùúrù. Ẹ jẹ́ àfarabalẹ̀. Ẹ ní sùúrù wọ́n ṣètò dáadáa elétò làwọn eléyìí 5,000.